ìgbà tẹ́ béèrè ẹni ṣé lè ṣe sọ̀láàtì pẹ̀lú singlet ṣé lè ṣe sọ̀láàtì pẹ̀lú singlet a sọ pé kò sí ní tó burú mbẹ̀ nítorí pé Ànábì sallallahu alaihi wasallam ó kọ̀ fún wa láti ṣe sọ̀láàtì pẹ̀lú aṣọ kan tí nǹkan kan nù rẹ̀ ò sí ní orí èjìká wa singleti alápá kúkúrú ṣe mọ̀ pé tá a bá wọ̀ apá rẹ̀ wà ní èjìká wa tí ó bá sì bo ìdodo rẹ̀ wá sílẹ̀ títí dé ibi orúnkún rẹ̀ méjèèjì tí nǹkan kan ti wà lórí èjìká rẹ̀ ó lè fi ṣe sọ̀lá ṣùgbọ́n ò ní tìjú mo rò pé yé wa sọ̀láàtì rẹ̀ o ti wọṣọ kò sí wàhálà àmọ́ ò ní tìjú iwájú ta ló dúró iwájú Allah sí singlet ló yẹ kó fi lọ sí sọ̀láàtì ní ìsìkápẹ́ nìkan sálámà sí singlet lọ́wọ́ wà lọ́rùn rẹ̀ àti ṣòkòtò sọ́fẹ̀ yọ sí wọn bẹ́ẹ̀ ó ní fẹ́ yọ sí wọn bẹ́ẹ̀ báwo wá ní Allah tó túmọ̀ sí pé kó lè bá a fi kún pọ̀ nítìjú ó gbà sọ mí lè àmọ́ ká kó fi ṣe sọ̀lá kò pé kí sọ̀láàtì rẹ̀ ọmọ lálàáfíà á sọ pé sọ̀láàtì rẹ̀ lálàáfíà àmọ́ ń tó ṣe ó kù díẹ̀ káàtó eléyìí ń jẹba.